Praise God. Praise God. Praise the living Jesus. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ mi sí ẹ̀yin ènìyàn gbogbo ní òní. A fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣẹ̀ tó lè gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sí ọ̀run àpáàdì tí wọn kíyèsí. A máa sọ ní ẹyọ kọ̀ọ̀kan. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọlọ́run tí wọ́n fọkàn sí, tí Ọlọ́run dẹ̀ kà sí, tẹ́ pé yóò gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dé ọ̀run àpáàdì náà bá kíyèsára. Àkọ́kọ́ nínú rẹ̀ tí mo fẹ́ ṣí wa níyè òun náà ni ọjọ́ Sunday, ọjọ́ mímọ́ Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Ọlọ́run ló máa ti pasẹ̀ ọjọ́ Sunday láì yà sí mímọ́ ló máa ti pasẹ̀ bẹ̀ lọ sí ọ̀run àpáàdì. Ọjọ́ Sunday jẹ́ ọjọ́ ìsinmi Olúwa fún gbogbo ènìyàn nínú ayé láti máa yà sí mímọ́. Èmi gan tí mo bá yín sọ mi ò mọ̀ tẹ́lẹ̀. Àkókò kan sẹ́yìn nígbà tó Olúwa fi ọ̀run wọ̀n mí títí tó Olúwa fi bí ọ̀run ṣe rí wọ̀n mí, ibi tí Jésù ṣe wà ló yẹ fi bẹ̀ mọ́ bó ṣe fáìn tó. Mo wá ń bi ní ìbéèrè kan, Olúwa kí ló lè fà téèyàn fi ní wọ bí báyìí tàbí tí mi fi ní wọ bí báyìí? Ohun tí Olúwa bá mi sọ ni pé ó ní ìwọ ń rajà lọ́jọ́ Sunday, ẹ̀dẹ̀ ń ta ọjà lọ́jọ́ Sunday. Ó lẹ́nu bá ti ń ta ọjà lọ́jọ́ Sunday tó ń rajà lọ́jọ́ Sunday kò lè wọ ìjọba Ọlọ́run. Ní tó jẹ́ kí mi náà gbàgbọ́ leléyìí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ pé ẹ̀yin lọ́mọ Ọlọ́run Kristẹni gbogbo ènìyàn nínú ayé. Ẹni tó bá ti ń ra ọjà lọ́jọ́ Sunday tó ń ta ọjà lọ́jọ́ Sunday, irú ènìyàn bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá ló ń dá sí Ọlọ́run, kò lè wọ ìjọba Ọlọ́run. Ẹ ká pàtì ká máa ra ọjà lọ́jọ́ Sunday mọ́, ká máa ta ọjà lọ́jọ́ Sunday. Ọjọ́ Olúwa ni. Ó ní ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan lọ́jọ́ Sunday. Ọjọ́ ìsinmi Olúwa la pè é. Nígbà tí Ọlọ́run parí iṣẹ́ rẹ̀ gbogbo tó dá ní ayé, Ọlọ́run sinmi ó sì ya ọjọ́ Sunday ó yà sọ́tọ̀ pé ọjọ́ ìsinmi lélẹ́yìí, ìsinmi Olúwa. Ọjọ́ ìsinmi, ọjọ́ tí Olúwa ni. Ẹ gbọ́dọ̀ lọ bí iṣẹ́, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́, ẹ gbọ́dọ̀ tajà, ẹ gbọ́dọ̀ rajà. Ní tí Olúwa bá mi sọ ni mo ń sọ fún yín. Olúwa lẹ́ni tó bá ti ń rajà lọ́jọ́ Sunday, ti ń tajà, tí ń ṣiṣẹ́ ọjọ́ Sunday, irú ènìyàn bẹ́ẹ̀ kò lè wọ ìjọba Ọlọ́run. Gbogbo ilé lẹ́yìn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀. Kí n tó parí ọ̀rọ̀ mi, ẹ lọ ka Exodus 28-8-11, Exodus 23-12, Exodus 31-12-16, Exodus 16-29, Genesis 2-1-3, Exodus 35-1-3, Leviticus 23-1-3, Leviticus 23-38, Leviticus 24-8, Nehemiah 9-14, Nehemiah 10-30-31, Nehemiah 13-15-20, Leviticus 26-2, Isaiah 56-2, Isaiah 56-4-6, Ezekiel 22-8. Àwọn ẹsẹ̀ Bíbélì tẹ́lẹ̀ fi rí nípa ọjọ́ Sunday lélẹ́yìí. Látòní ilẹ̀ bẹ̀rẹ̀ sí ń yà sí mọ́. A má jẹ́ kó jẹ́ pé ohun kékeré ló máa gbé ọ̀pọ̀lọpọ̀ dé ọ̀run àpáàdì. Ẹ yí padà o. Ọ̀rọ̀ mi sí yín lélẹ́yìí. Màá tún sọ nípa míì ní ìtì máa tún ní ilé tí máa tún ṣe lẹ́yìn léyìí. Màá tún sọ nípa ẹ̀ṣẹ̀ míì fún yín. Àwọn ẹ̀ṣẹ̀ tẹ́yìn ọmọ Ọlọ́run tẹ́ ò kà sí, tẹ́ pé Ọlọ́run dẹ̀ kà sí, tẹ́ pé òun ló máa gbé ọ̀pọ̀lọpọ̀ dé ọ̀run àpáàdì. Jésù Kristi Olúwa wa.
àmín.